Yoruba movie actor bàbá Suebebe ni a gbọ́ wípé ìrànlọ́wọ́ ti ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà wá sí ọ̀dọ̀ wọn. Ẹ tún káàbọ̀ sí Somi Crown TV ní abala àwa amúlùdùn. Abala amúlùdùn láti máa sọ bó ṣe ń lọ nínú Yoruba movie industry àti entertainment industry lápapọ̀. Ká tó tẹ̀síwájú, ẹ bá fún fídíò ní thumbs up like, kẹ́dẹ̀ lọ sínú comment section láti contribute, kẹ́dẹ̀ má gbàgbé láti click lórí subscribe fún Somi Crown TV. Yoruba movie actor bàbá Suebebe ni a gbọ́ wípé agbéròyìn kan jáde nípa wọn ní nǹkan bí ìjọ́ mélòó kan sẹ́yìn wípé wọ́n ní ìdìrànlọ́wọ́ yín bí wọ́n ṣe rí pé wọn ò lè rìn mọ́, wípé wọ́n wà nínú ìdùbúlẹ̀ àìsàn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ turn up láti pé ẹran àbá yìí ní ọwọ́. Bàbá tó ṣe pásítọ̀ tó gbé fídíò síta, òun ni ó sọ wípé àwọn gbé wọn lọ sí hospital ní ìlú Èkìtì, ṣùgbọ́n àwọn dókítà láwọn láǹfààní àti admit wọn sí hospital. Bàbá yìí wá ní láti lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ sign statement pẹ̀lú àwọn ọlọ́pàá wípé àwọn bàbá Yoruba movie actor bàbá Suebebe lọ sí ìlú Ìbàdàn láti ṣe ìtọ́jú wọn. Ṣùgbọ́n fún ìròyìn tó ń tẹ̀ láwọ́ báyìí ni pé a gbọ́ wípé owó tó ti wọlé sínú àkáǹtì bàbá yìí láti ipasẹ̀ àwọn fídíò tí a gbé síta ló ti wọ 7 million naira. Àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ tọ́nà láti ran bàbá yìí lọ́wọ́. Tó bá tún dìgbà kan náà, láti máa mú nǹkan mìíràn sọ lórí Somi Crown TV. Bye for now.